لنفسه حسبا أقام لنفسه حسبا جديدا. ọ̀yà ẹ̀dá kù ẹ̀já kù òǹdè yìí nì. bàbá gba ọlọ́run kẹ́mi alágẹ̀mí. sáwọn ìyàwó wọn sí wọ́n ti dé yìí. bẹ́ẹ̀ ni. أقام لنفسه حسبا مجريا له في كل حال مرجلا أميرا مليها والداك عليهما ملابس أنوار من التاج والعلا. bí wọ́n ti ní à ń ṣe ìyàwó bẹ́ẹ̀ là ń ṣe lọ́wọ́ yìí. àní àwọn àbókí angola àkọ́kọ́ rí. wàlúdàkà àlèyìnbá ملابس أنوار من التاج والعلا. فما ظنكم بالنجم إله إلا الله عند جزائي. عند جزائي. àfi ká fún wọn lọ́jọ́ tiwa. أولئك أهل الله والصفوة الملائكة. ọ̀yá yìí. سعادتنا في نادي وسمائه كالشوق عذب مسلسل. لا إله إلا الله. ألا إن القرآن دستور ربنا. àfi ká fún wọn lọ́jọ́ wọn. ذاك الكتاب المفصل. báyé bá gbà wá fẹ́tò mi bí ọba gbà wá a máa lọ bí wá sí kàrẹ́tì. لمن قد جاء يسعى بنوره. táwọn yẹn kan wá. أنا لمن قد جاء يسعى بنوره وطوبى لمن في العشاق ولا يعمل. أني أمني أو والداك عليهما ملابس أنوار من التاج والحلا. فيا أيها الحسن. ẹ ṣeun gbogbo àwọn tí a lu bẹ̀bẹ̀ yìí. bàbá àwọn ọ̀gá yìí wọ́n dé yìí. ẹ dákun torí tọ́lọ́hún. àwọn ọ̀gá yìí wọ́n dé yìí. ìlànà wúwo. aláwa láàyè ti wà láàrin wa. alájà gbà wọ́n ti wà láàrin wa. jẹ́sẹ̀ lọ́ọ̀hì wíwọ́ tí àná àhìmọ̀tà. lànà kọlu ẹ̀kọ́ قرآن عذبا وسلسلا فيه خير. ẹ dákun ẹ jọ̀ọ́ ó tó báyẹn ẹ dákun torí tọ́lọ́hún. àwọn abẹ́ni ẹ jọ̀ọ́. ẹ̀yin àgbàlagbà wa ẹ dákun ẹ jókòó. ẹ jẹ́ káwọn àgbàlagbà jókòó. bàbá ẹ máa wọlé. security personnel ẹ jọ̀ọ́ we need you here. ẹ bá wa stop rẹ̀ ó ti dá a báwùn. ẹ jọ̀ọ́ ó ti dá a báwùn ó ti dá a báwùn. wọ́n bẹ̀m̀bẹ̀ ó tó. ó tó. ẹ dákun ẹ dákun. ẹ̀yin ó bẹ̀m̀bẹ̀. ajá ìkárí ẹ bá yọjú sí wọn. ẹ̀yin ó bẹ̀m̀bẹ̀ yóò tó. ẹ jọ̀ọ́. afẹ́lẹ́ ń bẹ̀ yín ẹ dákun. ẹ dákun. ẹ̀yin tẹ́ ẹ ná wọn lọ́wọ́ ẹ lọ́pẹ́. àwùwánu. ẹ jọ̀ọ́ ojú agbo yìí ká fún wa láyè. ká fún wa láyè. ó ti rọ́ọ̀fù jù. níbi tí àwọn ìyá wa tí wọ́n bí àwọn ọmọ àlùbáríkà ó jókòó. bàbá mú bọ́ọ̀lù rẹ dání dáadáa ọ̀dá gbére fún un o. ọ̀rọ̀ Dọ̀tún Ismail. ẹ dákun ẹ bá náwó ọbẹ̀ sí wọn. gbogbo àwọn ọmọ àlùbáríkà tí a torí wọn péjọ wọn ti wà láàrin wa. wọ́n ti wà pẹ̀lú wa báyìí. ẹ bá wa ṣètò bí wọn ó ti sọ̀kalẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ lórí.
اتقوا الله. ìwọ̀nba àsìkò tó bá kù náà là ń manéjì. pẹ̀lú òkú ọlọ́run. a sì rí manéjì pẹ̀lú òkú ọlọ́run. a lè kí máa ń gáyìí lé insha Allah. ó ti dá báwọn lọ́wọ́ sáyé lẹ́sẹ̀ dáadáa. ó ti dá. àwọn náà lọ sí ayọ̀ insha Allah. ó ti dá. àlẹ́ ó ti dá. kẹ̀tún rí mi ìfànjọ́ mi kẹ́ lè rí mi ìfànjọ́ mi. àní kẹ́ lè rí mi ìfà. àwọn ìyàwó ó ti dá báwọn ó ti dá. àwọn náà ni wọ́n ti wà lórí ìwà yìí. ó ti dá. ẹ ṣe gan. àwọn náà wá bá wa dunnú ni. ọlọ́run ó ṣèdùnnú tó pọ̀ fẹ́ yìí náà.